Bodara bí ẹ̀gbin. Mo ní wí fún gbogbo mùtímù wà ní Bisi Ologe TV ni ẹ mọ̀ wò. Bisi Ologe Show. Gbajúgbajà ni wọ́n ò bẹ́ẹ̀ bá rí wọn. Mo ní dandan ni ẹ fẹ́ bá wọn ṣe. Bisi Ologe fúnra ara rẹ̀ ń kọ́. Ọmọ nọ́mù lóró òkè. Àṣẹ́hùn lóró okùn níran bàbá tó bí wọn lọ́mọ. Bisi Ologe arẹwà lóbìnrin adúmọ̀ọ́dán arẹwà. Àfijọ́ ẹlẹ́wọ̀ obìnrin tó mọ́ yáyì tí gbogbo ìlú ń fẹ́ ni. Àní Abẹ́òkúta tẹ́tẹ́ orí àpáta wọn fi ṣẹlẹ̀. Mo ní ẹ wá lọ́gùn yan lẹ́bẹ̀ẹ́ lọ́rọ́ ká ọkàn mi nìjọ. Mo ní ẹ wá fòrò yan mi ń lé. Wọ́n ní ẹja lónìí bú kí n gún yan lẹ́bẹ̀ẹ́ kí n ro ká ọkàn mi nìjọ. Mo gún yan lẹ́bẹ̀ẹ́ tán mo ro ká ọkàn mi nìjọ. Nílẹ̀ bàbá tó bí wọn lọ́mọ. Àní kàkà kan fòrò yan nílé. Igi pẹlẹbẹ náà gbélé ńlá ọmọ sálà tí fowó àlejò bomi. Ọ̀rọ̀ mi ò kọ́gí ọ̀rọ̀ mi ò mọ̀ kọ́ pẹ́. Àbẹ̀kẹ́ mo ní gbogbo yín pátápátá. Ire lójú wáyọ́mọ́ ríre lójú owó yọ́mọ́. Kalẹ̀ sáyé ọmọ rẹ̀ náà ṣe ń ṣe rere lójú ìyá náà kí àná ò tó lọ. Ọmọ rẹ̀ náà sì tún ṣe rere lẹ́yìn ìyá rẹ̀ nígbà tí ìyá rẹ̀ tún lọ tán. Gbogbo ọmọ tí ń bá ń bẹ láyé tí ó bá ní bó ní tìyá òun ti rí ijọ́ tóun náà bá lọ ọmọ ò ní rántí òun náà ṣe rere. Badal isti'aza wal basmala wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana imma yablughanna 'indaka al-kibara ahaduhuma aw kilahuma wala taqul lahuma uffin wala tanharhuma وقل لهما قولا كريما واغفر لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. Ṣé báwọn ọmọ kan ni wọ́n máa lù ya wọn? Yóò lù ya rẹ̀ láàárọ̀, yóò lù ya rẹ̀ lọ́sàn, yóò lù ya rẹ̀ lálẹ́. Allah ta'budu illa iyyahu. Ó wá ṣe kòńgé èèyàn kan níjọ́ tí ọmọ tí ń lù ya rẹ̀. Wọ́n wá gba ìyá tí ń lù, wọ́n gbà lọ́wọ́ ọmọ rẹ̀. Ìyá wa ní ẹ má gbà á, ẹjọ́ lù mí dáadáa. Bóun náà ti lù ya àwọn tí ya àwọn fi kùnù. Ẹ̀san ló dé fóun náà. Ó ní bóun náà ti pàyà àwọn lẹ́kún náà ní tí àwọn fi lọ bọ́ lọ́hun. Ẹjọ́ pò òun náà lẹ́kún tóun náà fi lọ bọ́ lọ́hun. Allahu akbar. فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. Ọlọ́run tí ó ṣe yín lẹ́ni tó lù ya rẹ̀ kí ya rẹ̀ tó kú. واغفر لهما جناح الذل من الرحمة. Ọmọ mi ní pàǹkẹ́rẹ́ ìyá rẹ̀ lọ́wọ́ tí fi ná ya rẹ̀. واغفر لهما جناح الذل من الرحمة. Ẹlòmí ò sì ní pàǹkẹ́rẹ́ àmọ́ ní pàǹkẹ́rẹ́ ẹnu tí fi sọ̀sọ́kúsọ̀ sí ya rẹ̀. واغفر لهما جناح الذل من الرحمة. Gbogbo ń tó bá ṣe fóbi rẹ̀ méjèèjì tí wọ́n fi gbé lọ́dọ̀ Ọlọ́run dédé dọ́bù rẹ̀ lọ́lọ́run ó sì yàn fọ́ọ̀mà tiẹ̀ náà tí ó ṣe fún ọ̀nà. Àmúhùnmá kàmá rọ́bàyánì sọ̀gíra. Ìyá lára ọmọ, òbí lára ọmọ, abiyamọ lára ọmọ. Bẹ́ẹ̀ bá rọ́mọ tí ń da fún tí ń dùn fún tí ń rí rere sí láyé òbí rẹ̀ méjèèjì yọ́nú sí ni. Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìpọ́lọ́ ní kẹ́ra wọn tó dàbí yín. Ìyá tí ó bí ọ, bàbá tí ó bí ọ náà ló ti bí ọ yẹn kò sí àdúrà rẹ̀ mọ́. Pé kí bàbá mi ò bí mi, kí ìyá mi ò bí mi, kò sí àdúrà rẹ̀ mọ́. Ó ti kọjá fọ́mọ. Ajíwà pẹ́lógún. Adébáyọ̀. Shamsu Dini. Tu zamani apẹ́lógún Shamsuna tó. Àṣé yìí tẹ́ ń ṣe tẹ́ ń rántí ìyá yín gbogbo ìgbà lọ́dọọdún wà tí kò ní kìí sọ ọdọọdún nìkan.
lẹ́yìn tẹ́ ń rántí ìyá yín má darí kan tó jù yín ò gan lọ sí. bẹ́ẹ̀ bá lóhun bẹ ní kọ̀rọ̀ pọ̀ wọ́n mọ ṣàṣàkúṣà àwọn tí ń bẹ lálùkì àmọ́ lọ́hun ni wọ́n mọ bàjà. ní sọ̀gírọ̀ rọ̀bìrà àmúmọ̀ kàmá rọ̀bàyà ní sọ̀gí. Aji Samsudeen ó dáa kéèyàn ó gbìyànjú kó wúlò, gbìyànjú kó wúlò láwùjọ, gbìyànjú kó wúlò nínú ẹbí, gbìyànjú kó wúlò láàrin ọ̀rẹ́, gbìyànjú kó wúlò nínú àwọn ọmọ ìyá. Bọ́ọ̀ bá ti wúlò gbogbo ohun tí ọ̀dà ni wọ́n máa fi tì sára rẹ̀. Ẹ wúlò mọ̀nàkà ẹ wúlò ẹ wà useful ẹ wúlò. Ọlọ́run kẹ́lòmíì kò ṣeé súnmọ́, Ọlọ́run ṣàánú ẹlòmíì kò ṣeé bá ṣe, Ọlọ́run ṣàánú ẹlòmíì ó useless. Kólówó má kó sí kòtò kó má kó sí gegele wọ́n ń jẹ nínú owó rẹ̀ ní ńpẹ́kẹ́rì rẹ̀ ó tó yí dànù. Kèé ṣe pé inú àwẹ̀ nìkan lẹ́yìn máa ṣàánú. Àwọn ọlọ́lá kan ń bẹ, àwọn olówó kan ń bẹ, inú àwẹ̀ nìkan lóore tí wọ́n mọ̀. Lẹ́yìn àwẹ̀ kò sóore mọ́ fún wọn fọmọlàkejì. Wọ́n ti géètì wọn ni, kò rí bẹ́ẹ̀ fapẹ́ lógun. Ó sì yẹ kó dá gbogbo wa lójú dángájíá gbogbo ń ta kójọ pátá nílé mọ́tò ní gbogbo nǹkan tó bá dijọ́ kan wọ́n gbé wa kú ńbẹ́ níjọ́ kan wọ́n lọ tì wá bọnú sáré. Aji wa Samsudeen Apẹ́lógún. Gbogbo tí ń jẹ́ran alábòsí, gbogbo tí ń jẹ́ran oníkèéta, gbogbo tí ń jẹ́ran oníkèéró. Tẹ́ rárá sápamọ́ fún táwa náà, rárá sápamọ́ fún Ọlọ́run bá wa yín wọn lọ́rùn. Lùkúlùkú ni kọ́lọ̀ ń jẹ́ pa gbogbo àwọn alábòsí wa. Ṣé ẹ mọ̀ lùkúlùkú? Aláàjì lùkúlùkú ni kọ́ pa gbogbo tí ń jẹ́ alábòsí, gbogbo sọló mákìdé, àwọn ẹlẹ́nu, àwọn tẹnubọlẹ̀, àwọn tẹnubọlẹ̀, àwọn ẹlẹ́dẹ̀. Ẹlẹ́dẹ̀ ń bẹnu àwọn èèyàn. Yóò máa bá yín jẹ, yóò máa jẹ ajẹ lójú onílé bí èkúté ni ó máa ṣe gbogbo ìgbà. Yóò sì wà lára yín, ẹ̀ sì ní dààmú. Gbogbo alábòsí tí ń bá ń bẹ lára yín, tí ń bẹ lára wa, tí ń bẹ lára tiẹ̀ náà, tí ń sì ń ṣàbòsí rẹ lẹ́yìn, tí ń sọ̀tẹ̀ rẹ lẹ́yìn. Ọlọ́run lùkúlùkú ni ọjọ́ yín wọn lọ́rùn. Ẹ bá ti rí téèyàn ṣàdúrà alábòsí tá a bá ti ráwọn èèyàn tí wọ́n sàmí ń bẹnu àwọn ń bẹni ẹni tí lùkúlùkú ọ̀pá lọ. Ṣàmùsùnátù làzàmánì yé Apẹ́lógún ṣàmùsùnátù làzàmánì. Èèyàn ló burú jù. Mo fi sọ pé igi tẹ́ ríhun ni ó wúlò jọmọ èèyàn mi lọ́njọ́ mi. Aji Samsu igi wúlò jọmọ èèyàn mi lọ. Kódà ajá ó wúlò jọmọ èèyàn mi lọ. Bẹ́ẹ̀ bá fún ajá lóúnjẹ fúnjọ́ mẹ́ta yóò sì mojú yín fọ́dún mẹ́ta. Bẹ́ẹ̀ bá fún ọmọ èèyàn lóúnjẹ fọ́dún mẹ́ta yóò sì gbàgbé yín, yóò máa sọ̀rọ̀ yín láì dá. Ẹ gbọ́ Yorùbá yẹn. Àwọn èèyàn ò gbọ́ Yorùbá yẹn. Alhaji say, are you with me, sir? Gbé fídíò sójú wọn náà. Ọlọ́run ò ní fi ọ́ pamọ́ náà. Ọ̀rọ̀ àwọn èèyàn dẹ̀nkù báyìí ọ̀fẹ́ jọ̀tọ̀. Ṣàmùsùnátù. Àníbọ̀ ọba fún ọmọ èèyàn ṣe, tọ́ ọba fún ọmọ èèyàn lóúnjẹ fún ọdún mẹ́ta yóò gbàgbé rẹ̀ níjọ́ mẹ́ta. Yóò bà ọ́ jẹ́ fún ọdún mẹ́ta. Yóò máa bà ọ́ jẹ́ káàkiri nínú ayé ni. Bó o bá sì fún ajá lóúnjẹ fúnjọ́ mẹ́ta yóò máa rántí rẹ̀ fọ́dún mẹ́ta. Sájà ò wá wúlò jù ọ lọ. Ajá wúlò jù ọmọ èèyàn mi lọ. Ajá Ṣàmùsùnátù làzàmánì. Ẹ bá ń wí. Ṣàmùsùnátù làzàmánì. Ibi alo ayé kan nísìn gbogbo àwọn tẹ́rí tí wọ́n máa sọ pé sàsàsàsà kìí ṣe sàsàsà ni wọ́n ṣe owó tó ń fún wọn ní jẹ́ wọ́n máa ṣe sàsàsà rẹ̀ jọ́tọ̀ bá rówó fún wọn mọ́ wọ́n ṣe sùsùsù.
wọ́n japa ni wọ́n japa ni láàmà fi sọ pé ẹni ó jẹ nínú ata wa tó jẹ nínú epo wa tó jẹ nínú iyọ̀ wa tó tún dẹ́yìn tí ń lọ jẹran ọ̀rọ̀ wa lẹ́yìn òun nu Ọlọ́run nu. ọ̀rọ̀ wa àwọn náà tó ń sọ kakiri náà ni ó máa jẹ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àgbákò fún ọ. ẹ ní kánjú kú ẹ